ibi kọ́lọ́hún ó ṣàánú kó mọ̀ pé tẹ̀yìn ọkùnrin ń yà ni kọ́lọ́hún ó ṣàánú yín ni kó mọ̀ pé tẹ̀yìn ọkùnrin ń yà. Ká ní bí ọkùnrin kan ló bá jáde bí ìyá mi sì ṣe jáde o, àwọn tí yóò mọ gbé ṣépè ní ó pọ̀ jù, àwọn tí wọn ò ní sọ̀pọ́ọ̀tì hàn ni wọ́n pọ̀ jù. Ṣùgbọ́n bó ti dórí àwọn obìnrin ní ìsìn gbọ́ bọ́n ṣe ń dájọ́ àfùtúrọ̀ yẹ́ ẹni nìyẹ́ ẹni kó gbójú kú ó ń bẹ kó mọ̀ ro àṣìṣe tàtẹ̀yìnwá kó mọ̀ ro gbá kan àwo kan. Àmọ́ tó bá jẹ́ pé ọkùnrin kan ló bá jáde wípé ní tó ṣẹlẹ̀ òun ò tọ́ mọ nígbà ọmọ wa Ọlọ́run wá ṣèyanu nínú ayé ọmọ lòun wá ń bọ̀ wá ganu sówó èpè tí ò ní tí ìgbà tán ò ní lọ. Àwa obìnrin sàdánkátà o wọ́n yá chíǹjì òun ìyá rẹ̀ níyá rẹ̀ kinní kan ni kò sáà ní fìyá mi ṣèyá kò sáà lè ṣe gbá kan àwo kan kinní kan igbá kan. Ẹ ń gbìyànjú o ẹ ń gbìyànjú o Ọlọ́run kó ṣàánú.